Africa Content TV. Àtọ̀rẹ́ ìlú tẹ̀bí tara tójúlùmọ̀ ọba ní dúpẹ́ àìyé wá sí ìlú ọba ní ṣeun. Nílé ọkọ nílé ìyàwó ọba ní kí n bá dúpẹ́ ó ní gbogbo àwọn mẹ́yàn gíríkì àwọn ẹni ọlọ́run láti ẹni ọlọ́run sì ìmáàmù ọ̀fà àti gbogbo èèyàn yìí là ọ́ pátápátá mufti Ìlọrin pátápátá Suleiman Al-Miskin Bilal Farouk àti gbogbo èèyàn gbà nínú ẹ̀sìn lọ́tún lọ́sì ẹ̀ pọ́ balẹ̀ àyìnbé wá sí ìwú ọba ní ẹ̀ṣẹ̀ gbogbo èèyàn ọba ládéládé tẹ́ tẹ́lẹ̀ ìkàlẹ̀ ọba ní ìdúpẹ́. láti ijọ́ márùn-ún ìlú agogo aládé gbogbo lérò kẹ̀kẹ́kẹ́kẹ́ inú gbogbo wa dùn àwọn bàbá bá ṣe léyìí irú rẹ báyìí yóò tún wọ́n lé gbogbo wa o àràbà tí mo ṣàkíyèsí. Alhaji Kamal Yusuf kàmú ẹ̀yà tí wọ́n ẹkú àgbọ̀tì ọba ní dúpẹ́ ọ̀nàdẹ́kù kan ní ìṣọ̀lá tó ṣojú gómìnà tó pẹ́ ní ìkàlẹ̀ mọ́ kí. Kábíyèsí ni ó mọ́ kí. Kábíyèsí lè rúṣì mọ́ kí. Ní ọba ẹ̀ má dárúkọ ni ọ̀rọ̀ bá ń bẹ níkàlẹ̀ ọba lọ́tún ọba lọ́sì gbogbo dárédáré. Kábíyèsí ọba dẹ́rù ẹ̀yà ládéládé níkàlẹ̀ ẹ̀kú àdó tí mo kí yín ṣeun kọ́ba. Ọba bá pẹ́ dé ẹ̀jìnà Suleiman àrọ́bà sílẹ̀ ọba pa mí. Nínú ọjọ́ ìlú ìrọ́pọ̀ níkàlẹ̀ sínú advocate of Nigeria. Adé ẹ̀mí ayọ̀ ọmọ ọba nìrẹ́. Àrẹ̀mọdé ṣẹ́kù onírù. Gbogbo ẹ̀yin gíríkì mọ́yà mo tí wọ́n mọ́ ààrẹ o. Àná ẹ̀ nọ́mbà 3 dẹ́gbà pẹ́ ní kalẹ̀. Àìlè wá sí ìhù mo fi gbogbo ara kí. Dẹ́gbà máa lókun. Ogologo Ghana, Wàyí Mustapha, ọkọ̀ sọ̀rọ̀ bí àmọ́ kí. Ìyàbò mi, àbíkẹ́rẹ́, ayẹká mọ́ ya, gbogbo ara mo fi kí rẹ̀. Abíamọ́ dáadáa, àbíkẹ́rẹ́ ká mọ́ ya mọ́ kí. Retired Commissioner of Police Joe Taya Abdulfatai ọmọ òwe ṣe ní ẹkú àdúgbò ti ọba ní dúpẹ́. Aláìlúwà tìǹyà pàdé ọlọ́pàá náà. Lálẹ́ ìdí, alẹ́ ìtàwọn ọba ní o.
kí jọjọ. Ànàbí Sáyidì. Ọ̀nàrẹ́bù mọ́ kí ẹ. Muhammadu Sáyidì. Ìyàwó ẹ̀mí ọlọ́pàá àmọ́jọ. Àwọn tèmi àyílẹ̀ ní wàásù adágọ́ndé. Ọ̀nàrẹ́bù tó jí. Ajílọ̀ gbé ọ. Ọmọ sọgbọ́n mi lé. Sọ̀gbẹ́ ní gbọ́dọ̀. Asaki gbọ̀ngànjà. Gbogbo ilé ẹ̀kọ́ ẹ̀kọ́tì. Ọba gbogbo bá gbàdàmọ́ sí. Kàbíyèsí ti ń dúpẹ́. Àtẹ̀rí tí mo rí báyìí. Àtẹ̀rí tí mi ti rí. Tí gbogbo wa ti fẹ́ débí. Nítorí ọba ìlú Ọ̀fà. Ẹ bá tọ́jú ọmọ mi. Ìlú Ọ̀fà, aṣíwájú, ẹ bá mi tọ́jú ọmọ mi, ọmọlúwàbí, olówó ọ̀gádà, ọmọlúwàbí, ọmọ mi, aláàjì fúfú, ọmọ mi, ọmọlúwàbí, olówó ọ̀gádà, aláàjì tájú owó yẹn ní aṣíwájú ìlú Ọ̀fà. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ní báyọ̀ ọmọ láṣojú àrẹ̀ mú. Ẹ tó bá mi ṣe tíá. Ẹ̀yin gbọ́ngàn ní o. Ẹ̀yin lókun bá gbòǹgbò. Agbórí ẹni tí òṣùwọ̀n ṣe o. Ẹ̀yin ní kí lẹ́yìn ọgbà. Àrùn yìí láàárọ̀ ọ̀sán lálẹ́. Ìláyé ẹlẹ́gbọ̀n máa yà máa fún wa lọ́jọ́ jọjọ. Alhaji Májímù. Májímù bí ìnáwó yà sí o. Bàbá tó ń bá ti mú kẹjọ Kúránì tó ń gbàjọ kọ Yásìn. Ó kéèyàn Yásìn, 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 Yásìn. Aláàjì náà bí wù Yásìn, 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 Yásìn.
ọkà wálé. Ọ̀rọ̀ yìí ó ẹni bá bá ti lọ̀rọ̀ yìí ó. Ayé ti rà tó lẹ́yìn. Ẹ máa wí pé bẹ́ẹ̀ náà ló ń kú. Bẹ́ẹ̀ náà ni. Wọ́n kì í ní bẹ́ẹ̀ náà ni. Oh, Majaderia.
fún mi Muideen ọmọ kúrọ̀lá MOK aláṣẹ MKO Foundation aláṣẹ principal partner. Essa collection aqui sempre eu vou deixar MOK Luxury Construction, Metro Brick Construction, Within 5 Limited. Ọkọ̀lá mọ́tú. Wọ́n ti ṣe é fún mi. Ọlá bàbá Tamsa, bàbá Iran, bàbá Sarah. Àwọn tèmi àyèlé wọ́n gbọ́ ọ̀sán mi. Ìyá kì í ṣe omi olókọ́ba. Ìyọkọ̀ yé mi lé. Bàbá Sọ̀fìà, bàbá Àyà, ọwọ́ bàbá Sọ́lá. Mo ṣe pàtó, mo ní kí ẹkú kalẹ̀ ní. Wọ́n ti ṣe é fún mi àyèlé ọ́. Porque sempre é que o manager com o ano. Ibrahim Moshe Awa Ibrahim Awa ẹkú adúgbò ló ti di ọ̀pọ̀ amúfún dúpẹ́. Olúwayé fújì wọ́n kí ẹ. Ahmed Aláwiyé. Ọmọ ọ̀dọ́ àpárẹ́rẹ́ ọ̀yá ọlọ́run ọba. Ọmọ ṣé wọ́n àgbà. Ó bá kú láyé ó bá nínú ilé. Ó sì tún fẹ́ kú láyé ọmọ kẹjárí. Ọkọ̀ ló ká yàtọ̀. Ọmọ ká mú àyàwó kí ẹ. Ahmed Aláwiyé. Lọ́mọ bá mi kí bàbá ẹ̀ níṣẹ́ ní kọ̀ọ̀kan nínú olókùn kalẹ̀ láti sílé. Ẹ kú àdúgbò ló ti òwú dàgbà ẹ̀ dámọ́ sí. Màsíràtù bí. Sẹ́mi àgbà Màsíràtù bí. Màsíràtù bí Màsíràtù bí. Sẹ́mi àgbà Màsíràtù bí.
ìyàbá lọ́kùn dòdò ń bá wà kí ẹ̀mí ẹ̀jẹ̀ kọ́lá. Ìyá dada láyò wá ìyíká òṣè omi. Bàbá sọ̀rọ̀ ẹ̀jẹ̀ ìdílé ẹ̀kọ́ nígbà olórí ọba nílẹ̀. Okay, yes. Bàbá ọba wà ń bẹ̀ o. Kábíyèsí olówó táwọn akáná. Ẹ máa kó ẹ̀lú òtí ọba amúfúta. Òfúta wùwá ọba àgbà dámọ́ sí. Màkàmá olówó ta pọ́nlélẹ́rẹ́ ń fẹ́. Ọba ń pọ́n mi lé máa pọ́nlé. Èèyàn tó ń pọ́n mi lé èmi yẹ sí. Kábíyèsí Elégùṣì. Ìjàbí onílẹ̀ òbí Akínyadé. Ó jẹ́wọ́ ọ̀rẹ́ gidi. Ọba Mufútà wù mí ìgbà ìdámọ́sí. Akuwasiu. Ọmọ tó bọ̀ láwọn àlè amúbíọ́yá. Ó kí ẹ ọ̀pọ̀ bọ́lá ọmọ tó bọ̀lá. Ó kí ẹ ọ̀pọ̀ bọ́lá Ọlọ́run wọ̀nyí, ọmọ kí ẹ ọmọ tó bọ̀lá. Ẹkú àdójì, ọba Mufútà, ó kí ẹ ọmọ tó bọ̀lá. Àbọ̀wọ́ kẹ̀kẹ́ lásìwájú, àsìkò sọ̀rọ̀ kẹ́kẹ́, ọwọ́ ní ìjọ wáyé. Torí owó ọkọ̀ mẹ́ríà, kábíyèsí ni yóò lù kí. Ìyáde mọ́ láìlè rí. Ọ̀rẹ́ mi kan ló bá máa pe kí n gúúsì, á pè tán, kí n gúúsì. Ọ̀rẹ́ mi fi já bí. Òní ilẹ̀ òbí yóò ṣe.
àwọn kábíyèsí ọ̀tá múkúta olóyè lẹ́yìn ìgbà wọn sí ọ̀dà sọ àṣírí ọ̀dà bọ̀ ẹ̀rọ ewé ní sọ̀rọ̀ ọmọ ní ó sì wá àwọn òrìyá wípé ẹ̀rọ bí lọ sí ìmúṣí Ẹbí wa ní Mùṣí. ẹ̀rọ bí lọ sí Sókótó Ẹbí wa ní Sókótó. ẹ̀rọ bí lọ sí Kàfàǹṣà Ẹbí wa ní Kàfàǹṣà. ẹ̀rọ bí lọ sí Lẹ́kàkọ́ Ẹbí wa ní Lẹ́kàkọ́. ẹ̀rọ bá wà lọ́dún ìjọba Mo nílẹ̀ òbí. ẹ̀rọ bá wà lọ́dún ìjọba Mo nílẹ̀ òbí. akínyẹlé òní ìlọrin Adéyàgé onílẹ̀ òbí o. akínyẹlé òní ìlọrin Adéyàgé onílẹ̀ òbí o. akínyẹlé òní ìlọrin Adéyàgé onílẹ̀ òbí o. ọ̀rẹ́ màmá sóòrè sẹ́ẹ̀. Ìdí dẹ́dẹ́dẹ́ bàbí ká. Lórí ọmọ bá ní ìjẹ̀bú. ọ̀rẹ́ màmá sóòrè sẹ́ẹ̀. Ìdí dẹ́dẹ́dẹ́ bàbí ká. Lórí ọmọ bá ní ìjẹ̀bú. Kùsì ní gáàdì. Kùsì, kùsì, kùsì. Kùsì ní gáàdì. Èké ní pẹ̀lú. Èpè ni ó kò lè bí ẹni dàbí ọkọ̀ rẹ̀ o. Àbájọ bí ẹni tó bá dàbí. Ọ̀rẹ́ wa dàbí o, ọ̀rẹ́ wa dàbí o. Ẹni bá dàbí abálẹ̀ lọ, ọ̀rẹ́ wa dàbí o. Ìyá kìtà ọjọ́ náà. Láṣiṣẹ́ bí ẹrú ìyẹn ò láwọn kọ́kọ́. Wọ́n lọ́dún lè ní ìwọ̀n lọ́pọ̀ mọ́ bá dọ̀. Gbogbo lọ́wọ́ orí. Gbogbo ṣẹ́jú wo bá ṣe olúwa pàlú báríkà sí. Àyìndé bàbá tàbí ṣẹ́wó. Tó wá wí, ẹ̀yìndé wà wá tàbí ṣẹ́wò. Tó wá wí, Àyè ṣẹ́kù ọmọ. ẹsẹ̀ kù ọmọ nínú. Ẹsẹ̀ kù ọmọ nínú. Ẹsẹ̀ kù ọmọ nínú. Ayé ṣẹ́kù ọmọ nínú. Àyè ṣẹ́kù Ọmọ nínú. ìbàdà. Ọmọ nínú. Èèyàn bá nílẹ̀ o. Òkú ìsì. Èèyàn bá nílẹ̀ o. Òkú ìsì. Èèyàn tẹ̀lé Àyìndé o. Ìwádìí ọtí. Èèyàn lè mọ́lá o. Ọ̀rẹ́ Ẹ̀kúṣí. èèyàn lè mọ́lá o. Ọ̀rẹ́ ẹ̀kúṣí. Èèyàn bàbá bí o. Wà á Ìṣèkú. èèyàn bàbá bí o. Àgbàdìgbà ìṣèkú. Èèyàn ṣì ń yá o. Kìlìmù. Èèyàn ṣì ń yá o. Ìyàwó kìlìmù. Èèyàn bá ní ẹ̀sìn o. Ọmọ ní ìlú. Èèyàn bá ní ẹ̀sìn o. Ọmọ nínú. Ẹ̀ṣẹ̀kù ọmọ ní ìlú. Ìbàdà ọmọ ní ìlú. Àwọn tèmi Àyìndé o. Ìwádìí ọtí. Ìjọba o. Bàbá kò wá lájẹ o. Pàtó sí wọn lára. Àdàbí pàtó sí wọn lára. Èyàn kí ṣíkù mi àdàbí mi yọ. Èyàn bá ṣíwájú o. Ọmọ ilé kùsì. Ànàbí o. Ọmọ ẹ̀kúṣí. Ìrọ̀pá o. Èlé kùsì. Àwọn òṣèlú Àyìndé o. Ìwádìí ọtí. Ìjọba wà lẹ́sàn-án. Òyà jẹ́ ká lọ. Pàjọ́ pàtó kúrò lára. Sọ̀rọ̀ ló kó bá ń lọ.
ọmọ owó yẹ mí ní ìlú ọ̀fà lọ́wọ́ gàdá ayé ìlú níní ọ̀la ṣídá. Ẹ̀yà ṣe ní ìyàwó kò tí ì wá lọ. Ìwé ọba náà ṣọ́ọ́rí. Ìwé ọba náà ṣọ́ọ́rí. Àtàkọ́ sí kúkúrú náà wù. Àwọn ọ̀jẹ̀ náírà mi. Lẹ́nu amọ́lẹ́gbẹ́. Amọ́lẹ́gbẹ́ nílé ẹ̀rẹ́. Ọmọ gbogbo tó wá lọ́wọ́ aṣọ ọmọ gbogbo gbogbo bẹ̀rẹ̀ ní ìyè kejì. Lẹ́nu ara amọ́lẹ́gbẹ́. Káńtà ìwàṣẹ́ wọn náà ṣọ́gbọ́. Àwùdá yìí ṣubú mi. Olówó tó lọ́wọ́ ṣàánú. Mo máa lè ṣe sí ẹ̀. Mo ní kí gbogbo èèyàn. Ọmọ ẹ̀jọ̀ náà lọ wọ́n pa lọ. Ọba ti àánú mi. Àbí kẹ́ àdé. Ìyá olóyè ẹ̀kú palẹ̀ mọ́. Èyí gbogbo ló mọ̀ ọ́. Ọmọ padà hàn ayé. Èmi máa bá ti kí wọ́n. Ọmọ sọ̀gbọ́n mi lé, aṣọ pẹ̀lú ìgboro. Ọmọ sọ̀kì lọ́jà. Àjùlọ òpin nílé bàbá rẹ̀, ọmọ làwùú yìí. Ọ̀yá inú à, ẹ̀kọ́ sùn. Ọ̀yá inú à, ọba pàkámá. Pàkámá tẹ́lẹ̀ ẹ̀kọ́ sùn. Pàkámá tẹ́lẹ̀ ẹ̀kọ́ sùn. Olóhùn kúta ọba. Olóhùn kúta ọba. Ọba Adékúnlé, Adékúnlé máa sábà. Oyè ìlú dé o. Kẹ́kọ̀ọ́ sùn. Olóhùn kúta ẹ̀kú. Ọkọ̀ ìwé ìlú à. Ọba kẹ́kọ̀ọ́ kí wọ́n bá kí. Adéọlá. Ní ọmọ ọ̀pọ̀láyé nílò Òṣogbo. Orí ìyẹ́ lọ́wọ́. Tó bẹ̀ nínú àrùsí. Àbádò òkú wọlé. Ọkọ̀ lórí olúwa tó ṣe yìí. Àbẹ̀bí ẹ̀rẹ́. Àwọn bèbè ọmọ bọ̀lá ọba àbẹ̀ parí náà bá kí. Bàbá nínú àkọ́kọ́ ìsá. Bàbá ìṣá. Ẹ̀yìn àgbẹ̀. Bàbá Táyọ̀ tó àdúrí, Adémi kú mi. Bàbá Kàrímọ́tù, Adémi àwọn ọba. Bàbá Fàhádì, Adémọ̀kú bá ọ̀fẹ́. Bàbá Fàrúùfì, Adémi. Bàbá Kàfáàmì, Adé Sọ́lé o. Kẹ́ẹ̀bọ̀ sùn. Ọmọ bá ṣáàyè máa bí yẹ. Lẹ́nu ọmọ ìyẹn ìṣọ̀yà òbí o. Ẹkú àdúrótì, ọmọ olóyè ilé gbogbo náà, padà lọ sí àríwú. Adé tó kú pọ̀ ní tòkú
Ọládiméjì ní Ìbàdàn. Ní ọdún márùnlélógójì sẹ́yìn, mo lọ́kọ́ tí méjì láti lọ fún pàpàrọ̀ nílé bàbá mi. Bàbá wò mí ṣùṣùṣùṣù, ó ní wá sí wáyé. Kó náà gbé pámọ́ṣẹ́, ọ̀la máa kojú bó ṣe lọ, àyìnlé mọ́bọ̀ ọ̀la ọlọ́run fọlọ́ òkúra àyìnlé Ọládiméjì ní Ìbàdàn. Ọlọ́wọ́n bá gbẹnu yìí sọ̀rọ̀, ọ̀rọ̀ jọ ń wà àyìnlé ló jẹ́ kí n bọ́ ọkùnrin òye ọjọ́ wájú. Àbọ̀ mi ní Ìbàdàn mò ń kí i. Ìlú mọ̀lẹ́ ní pàǹtí. Èèyàn tí pẹ́sidẹ̀ntì Nàìjíríà ò ní ló ń fagbọ́ ní kiri. Ọládiméjì ní Ìbàdàn àmọ́ kí. Àwọn ni bàbá ọba ọ̀fà. Àmọ́ òun tún ní yunifásitì ní Kwara níbi. Yunifásitì àkọ́wọ́ ní Ọládiméjì ní Ìbàdàn. Àìmọye ọmọ Kwara. Àmọ́ òun kọ́ kúrò nílé ló lọ fún wọn níṣẹ́. Àtàwọn tó gba scholarship lọ sí ìlú òyìnbó. Ọládiméjì ní Ìbàdàn láti kékeré. Bàbá wa àárín yìí pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ ò lè ní dọ́là rẹ̀ yìí ló ń kí i. Àmọ́ ààrẹ àdúrà yín ọjọ́ ọjọ́ wù. Mo dúpẹ́ ọlọ́run. Ọládiméjì káàjà. Bàbá ọba ọ̀fà. Bàbá kábíyèsí ọlọ́pà. Bàbá tèmi ẹ̀yìn wá sí ìwò. Mo dúpẹ́ ọlọ́run lórí Ọládiméjì mi. Wọ́n sì wà lálàáfíà bí bàbá ṣe rí rèé. 30 years sẹ́yìn bó ṣe rí rèé. Iṣẹ́ ni bàbá yín yé kẹ́kù lójoojúmọ́. Adúpẹ́ ọlọ́run kárí pé ẹkú àlọ́tì kábíyèsí níyàn ọlọ́fà ọba Múfútà. Bí mo ṣe ń pe bàbá àwọn Ọládiméjì, bẹ́ẹ̀ ni mo ń pe Wàmákò. Wàmákò láti Sókótó, ẹkú àdúgbò lójì. Kábíyèsí níyàn ọlọ́fà ọba ní Dúpẹ́. Wàmákò láti Sókótó state, ẹkú àdúgbò lójì ọba Múfútà. Olóyèdè ọba Múfútà. Ẹ̀rọ ṣe tàwọn tó kú ní ìlú. Kábíyèsí nínú wa láàbí àárín ọ̀làlá. Ọba ti dé, ọwọ́ ti dé, ọba Múfútà olóyèdè.
ìyẹ̀rú òkìrì ọmọ nígbàgbà o àsùnmọ́ òkìrì ọ̀la. Èṣù ayé ló sí wọn níyàwó gbogbo àlàbàbàyò. Èṣù ayé ló sí wọn níyàwó kàǹsákìyẹ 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 àsùnmọ́ òkìrì ọ̀la. Kábíyèsí ọ̀la ọlọ́pàá Èṣù ayé ló fẹ́. Òun àti ìsìnkúra ló sì mọ́ ní ìyàwó ìsìnkúra àlàyé o. Dànsákìyẹ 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 àṣùbọ̀ kí o. Kábíyèsí ọba ọlọ́pàá Èṣù ayé kò pẹ́. Ajafunpade, Èṣù ayé ẹ̀yọ. Àsùnwọ̀kì, ọmọ aláwọ̀ mi. Ọlọ́pàá gbọ́dọ̀ ajẹ́pẹ́ lórí ilé ọ̀kàtà sí ìgbà ilẹ̀ ẹsẹ̀. Àṣàkálẹ̀ gbogbo ilé ẹsẹ̀ ọ̀pá fún báyà. Akọ̀lórí ìsìnkúra. Ṣọ́bà lè tú mi àdìsọ́lá o. Àlàkẹ́ ẹ̀dẹ́ ní ìrìn lákàtà kú. Ìrìn lákàtà kú bí ìsìnkúra ní. Èèyàn tó bá tó bá ta sùn lọ́yẹ́. Àìlẹ́ ní kò wù. Èrè lákàtà abúlé yóò fi yọ. Wọ́n lọ lọ sí ìtura ọ̀fìn. Kò bá ẹni dúpẹ́. Ayakabiesi ni ọba múmú. Ẹ kú oríire tòbí. Ọba ti dé, owó ti dé, ọba múmú ta òwò lóye. Ọlọ́pàá Prince Mohammed Àdàbọ̀ Adé èmi òye mi. Bàbá Rashid Adékúnlé o. Bàbá Rashid Àtù. Àbọ̀ ìtẹ́. Bàbá Sùnì Àtù Yétúndé. Kábíyèsí gbogbo àrùn bí. Èṣù ayé èdè sí máa ń yàwó. Àbáwá àwábàyọ̀. Èṣù ayé èdè ìwétorí ìbẹ̀. Dànsákìyẹ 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 dànsákìyẹ
Kọ́ńtà Abdulrasaq wọ́n ránṣẹ́ sí mi ìwàsí mi. Abdulrasaq wọ́n ní kí n bá òun kọ́ ọba àṣùwọ̀n kí. Distinguished senator. Akíndélé láti àṣì. Àtàwọn olóyè olóyè lọ́lálálá. Wọ́n máa ń fi ká ọba èso wọlé o. Irọ́ ni kò ṣe é fún o, irọ́ ni kò ṣe é kà á. Ìṣúná irọ́ ni kò ṣe é fún o, irọ́ ni kò ṣe é kà á. Ọjà ní bàtà máa wọlé rárá, wọ́n yẹ kàbí àwọn sábà. Ambassador ní bàtà máa wọlé rárá. Irọ́ ni kò ṣe é fún o, irọ́ ni kò ṣe é kà á. Olóyè. Irọ́ ni kò ṣe é fún o. Irọ́ ni kò ṣe é pa. Ta ló máa mú? Àbẹ́ni yóò máa mú o. Báwo ló lè dé àsùnwọ̀n kí o? Kábíyèsí ní bàbá mọ́ sí. Kábíyèsí ní bàbá mọ́ sí. Ẹni bẹ́ẹ̀ kú àsùnwọ̀n wá kú bí o. Dàbọ̀ ọ̀pọ̀ náà. Àsùnwọ̀n ló fàyà fọ́mọ òun ló fàyà fọ́mọ ikú ìfọwọ́ náà lọ́wọ́ ẹ̀ àsùnwọ̀n wá síwájú lọ wá síwájú lọ ẹ̀yìn ẹ̀ àkùrù àsùnwọ̀n nínú àlàáfíà ọlọ́run Ambassador ní bàbá onídìí máa kí ẹ̀ àsìkò kìíní. Bẹ̀rẹ̀ níwájú Olúwa ìmọ̀ ọ̀tá mi. Ìmọ̀ ọ̀tá mi. Ìmọ̀ ọ̀tá mi. Ambassador ìbẹ̀rẹ̀ níwájú Olúwa ìmọ̀ ọ̀tá mi. Pẹ̀lú kúndí owó mi o. Ìmọ̀ ọ̀tá mi. Ìmọ̀ ọ̀tá mi. Ìmọ̀ ọ̀tá mi. Àtàlájà kúndí ayé ìdáyà ìmọ̀ ọ̀tá mi. Ìmọ̀ ọ̀tá mi. Ìmọ̀ ọ̀tá mi. Ambassador ní mọ̀tà láyé ẹ̀fà kí ìdẹ̀ra. Ìwọlé mi. Ambassador ní mọ̀tà ìbò kí. Ìyáwó alálùbá àríkà ọ̀pọ̀ kí. Ọba ní dúpẹ́ ẹmọ Mustapha ní mọ̀ òṣèlú mọ̀ kí ẹ sí. Ọlọ́wọ́ ṣe ti náà ní
àmì. Ọjà Kúdírà yìí ìyáyà mo kí ẹ kí ìyẹ ò náírà Kúdírà. Ẹkú àìkúrò ti ọba Múfútà. Olóyè Dèmí Màdàmú sí. Àríwá. Musitafa, Adumajuli, Wakie, Musitafa. Adumajuli, Musitafa. Àwọn ọmọdé kò lóye Musitafa. Somebody might do sound. Ẹni máa ń ṣe ẹgbẹ́ ìyàwó ọmọ ọba Múfútà. Sọ́dá tó gbà díẹ̀. Àfáwọn ọlọ́lá láyè. Tọ́lá látọ̀nà nídìí. Ọwọ́ pọ́nbẹ́lé. Olúwàyé fújì kan yóò rí bí bọ́bá jó. Àyè ẹ̀ máa fi ṣe bí. Àyè ni ní ìmọ̀ sàn. Wọ́n nígbà wo mú kí ìkan. Òyìnbó ló wá sọ òun lálẹ́wọ́. Ààrẹ tájù ní ìpàrọ̀ àpapọ̀ mọ́ṣẹ́ wí. Ọlọ́wọlé àríbidé sí. Àrí agbákí. Ìpẹ́ẹ̀dọ́. Ẹkú àgbòjì ọba Múfútà. Ààrẹ tájù ní ìkọ́láwọlé. Ẹ̀yin náà ṣe ẹrú ẹ̀fọ́ ọmọ ọ̀gá mi o. Wọ́n ní dúpẹ́. Àdúrà àwọn àgbàlagbà mi. Múfútà ọ̀gbìn. Múfútà ọ̀gbìn. Àjàbọ̀ sí mọ̀ bàbá Múfútà ọ̀gbìn. Àsùnmọ́ ọ̀gbìn. Àsùnmọ́ ọ̀gbìn. Yọ̀dà fún ọ tí ó pọ̀. Yọ̀dà fún ọ tí ó pọ̀. Múfútà ọ̀gbìn. Gẹ́gẹ́ bí mo ṣe ń wí, mo ti dúpẹ́ lọ́wọ́ ààrẹ Májèlé Kọ̀láwọlé Àríbídésí. Àmì sàtúrù máa ń bọ́ mi. Ọmọ ní ẹ̀ka kí sàtúrù búkọ́ èèyàn fífá. Ṣèyá ṣèyá bá lè. Ìwọ̀n náà mọ̀ kí ẹ. Jàtọ̀ àmìlà. Mo máa kí ẹ. Àtàlẹ́ tó ń wọlé láyọ̀. Àti ìbátú gbé ẹbí mi. Àṣetì náà ní ìran. Owó láàrin àdúgbò láńlá. Àmì sáàtù mi. Mọ̀mí lọ́jọ́ ẹ̀ka yìí o. Àmì sáàtù mi. Òbẹ́ yẹ́rì gbọ́ àwọn ẹ̀rọ mi sáàtù mi. Ṣẹ̀rí ìnà mi sáàtù. Bọ́lá bá lẹ̀
Nàbí sátú. Àti làjì máa tù ó. Ìjọ bá wà lọ́sẹ̀. Ìjọ bá wà lẹ́sẹ̀. Nàbí ìjọ bá wà lẹ́sẹ̀. Ìlàsì ìjọ bá wà lẹ́sẹ̀. Àbídà ìjọ bá wà lẹ́sẹ̀. Ẹgbẹ́ òbí ìjọ bá wà lẹ́sẹ̀. Àtúbà bí ìjọ bá wà lẹ́sẹ̀. Yẹ ká jọjọ. Ìjọ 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 jáde kàlà fún ẹ. Ọmọdé wa dùn. Jáde kàlà fún ẹ. Ọmọdé wa dùn. Ìṣubú bá. Nígbà yìí o, gbogbo wọn máa lọ lóhùn, ọkọ tí ìyàwó fẹ́ wọlé, ọmọ ẹgbẹ́ bàbá ti ìyàwó wọlé. Ìjọ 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 ó yẹ kí a jọ bàtà sóyè.